أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún Ọlọ́run àti ìtọrọ kẹ́ìgẹ́ fún Ànábì Muhammad, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, ẹ̀yin yòókù mi nídìí ìfẹ́ Ànábì sallallahu alayhi wa sallam wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run jẹ́ arọ́pọ̀ jímọ̀ ṣe nínú Islam, iman jẹ́ láti bọ̀ tán rí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn òdodo, ọjà kan bẹ tí gbogbo àwọn tí wọ́n láṣeyọrí láyé àti gbogbo àwọn tán lọ́dọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ láti rí àwọn ànábì Ọlọ́run tó fi dórí gbogbo àwọn ẹni ire tí gbogbo wa dúró àtàwọn tá a bá láyé nínú wọn tá à ń fura sí pé ó dà pé ní ire lágbájá, gbogbo àwọn tí wọ́n padà gúnlẹ̀ ọ̀rọ̀ wọn síbi tó dáa tán rírì jẹ. Ọjà kan bẹ tí gbogbo wọn máa ná. Ṣé aráṣọ tán wọ̀ lóde tán wọ̀ ń ta tán wọ̀ lójúmọmọ, ibi wọ́n ti ràn, ibi wọ́n ti rà àti ìtọ́wọ́ṣọ àrísìkí nínú wọn, kí Ọlọ́run kẹ́ lágbájá, orí tajé ṣe, ó ní owó lọ́wọ́, èmi náà fẹ́ nírú ẹ̀, ó níbi tó ti nájà yẹn, ó níbi wọ́n ti ràn. Àwọn òbí mọ́lẹ́mọ́ àwọn ọmọ rẹ̀ yanjú, àwọn ọmọ tèmi náà tí mo bí léra àwọn èyí Ọlọ́run ò sì bá mi tọ́ wọn, báwọn ọmọ èyí ṣe ń ṣe òdùn mọ́ mi, Ọlọ́run bá ń jí wọn ya dáadáa, Ọlọ́run bá ń tọ́jú wọn, mo fẹ́ kí wọ́n dà fà, mo fẹ́ kó do mímọ̀, mo fẹ́ kán da lázìkí, ìfẹ́ kán ṣerú ẹgbẹ́ wọn, ó níbi wọ́n ti nájà yẹn, ó níbi wọ́n ti rà. Gbogbo àwọn tán ṣàṣeyọrí láyé yẹn, ó níbi wọ́n ti rajà yẹn, ó níbi wọ́n ti ná. Ìwọ nìkan ló tí ì mọ̀ bẹ́ẹ̀. Ojú mọmọ tí wọ́n ń wọ̀ ọ́ sára nìkan lórí, ó níbi wọ́n ti rà, ó níbi wọ́n ti palẹ̀mọ́ rẹ̀. Òun lòru mọ́júmọ́, ọjà òru ni wọ́n ń ná. Bó wọ́n ti nájà òru, bó wọ́n ti ra àṣeyọrí lóru mọ́júmọ́. Ìdáàbòbò pẹ́mì mi ọ̀balẹ̀, wọ́n lé pẹ́mì mi, wọ́n lérí aburú sí mi, wọ́n pẹ́ gan mi lẹ́nu iṣẹ́, ìfẹ́ kí wọ́n kíkọ́ tó rẹ́rìn mi, níbo wọ́n ti nájà rẹ̀ òru mọ́júmọ́ ni. Olúwa Alekiola ó ti ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ̀rí gbogbo ibi tọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ àwọn ẹni ire nínú al-Qur'an, tó bá fẹ́ júwe talẹ̀ ní ire, tala láṣeyọrí, nínú tí ó fi ròyìn wọn ní pé wọn kì í fòru ṣeré, òru ni wọ́n nájà yẹn. Tó fi mọ́jà àlìjẹ́nà èyí tó tóbi jù nínú tọ́lọ́run ta, èyí tó tóbi jù tó wọ́n jù nínú ọjọ́ Ọlọ́run ọba, kìí ṣe gold o, kìí ṣe silver, kìí ṣe owó tí wọ́n gbọ́kànlé ń pé owó ni, lẹ́yìn owó ni gbogbo nǹkan. Àlìjẹ́nà ju owó lọ. Èyí tó wọ́n tí ọ̀fẹ́ ní price tọ́ra àwọn náà, òru wọn ń tà. Innal muttaqina fi jannatin wa uyun. Ọlọ́run láwọn tó bẹ̀rù Ọlọ́run, tó bá dijọ́ kan yà á fi wọ́n sínú àwọn àlìjẹ́nà, àtàwọn akérèmọdò wọn máa gbádùn bẹ́ẹ̀. Akhidhina ma atahum rabbuhum wa ni innahum kanu qabla dhalika muhsinin. كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون. Nítorí já dá wọn lọ́lá bẹ́ẹ̀ ìwọ̀n ń kà ó ní كانوا قليلا من الليل ما يهجعون. Èyí tán fi sùn mọ́júmọ́ kéré, èyí tán fi sùn bí ẹni tí ò ní jí mọ́ kéré. Ìwọ nìkan ló kù, ó fẹ́ wọrú aṣọ tán wọ̀, ó fẹ́ lórú ọlá tán lò, ìwọ sì fẹ́ sùn mọ́júmọ́. Ọ̀jọ̀gbọ́n kan ní máa ń ṣáàyà àtẹ̀wé àmàlà òjúmọ́lán fálẹ̀ tẹ́kẹ̀rẹ́ lẹ́ìláhó fi dàríkì àjàmọ́lá fálẹ̀ tẹ́kẹ̀rẹ́ lẹ́ìláhó fi dàríkì àjàmọ́lá. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣàṣeyọrí, ó fẹ́ lépa bá ẹgbẹ́ rẹ̀, ó fẹ́ ṣerú ẹgbẹ́, ó fẹ́ ṣerú ayé, ìwọ náà fẹ́ mókè ayé, ló fẹ́ ọjà ayé, ló fẹ́ ná ni o. Ọjà alìkìyàmà lọ fẹ́ ná ni òru wọn ná, àfikọ́ ọmọ bá ti ń bá wọn nájò òru. Fáliyẹ́tẹ̀kìzí lẹ́ìláhó fi dàríkì àjàmọ́lá. Tí ó fẹ́ lépa báwọn tó ti lọ, ó sì ní ẹrù òkété bùkátà tó dìtọ́ pọ̀, wọ ìkan náà ló fẹ́ lówó lọ́wọ́, òtún ló fẹ́ ní mímọ̀, wọ́n ní méjèèjì sábà papọ̀ lọ́lọ́, ó fẹ́ kọ́lọ̀ ń da méjèèjì papọ̀ lérí tiẹ̀. Ntọ́ fẹ́ rà yí wọ́n. Fáliyẹ́tẹ̀kìzí lẹ́ìláhó fi dàríkì àjàmọ́lá. Àfikọ́ ọmọ bí yẹn ṣe sọ òru di rànkúnmí tó ọmọ gùn, ọ sọ òru rẹ di rànkúnmí tó mèrè sátọ́ ọmọ gùn láti lépa bá ń tọ́ ń fẹ́ yẹn. Ó lépa bá àṣeyọrí ń bẹ̀, ó lépa bá oríire ń bẹ̀, kódà ó rajà táwọn ọmọ rẹ kalẹ̀ ń bẹ̀ pé bí mo ti fẹ́ káwọn ọmọ mi ó rí nì, mò ń wọ́kọ̀ àlùbáríkà, mò ń wáyàwó alálùbáríkà, mo fẹ́ san gbèsè Ọlọ́run, mo fẹ́ kó ṣínà fún mi. Ibi táwọn èèyàn rò pé kò sọ́nà ọ̀nà ọ̀dẹ̀ sí ń bẹ̀ tó bá ti nájà rẹ̀ lóru,
falyattakhidhi laylahu fi darikiha jamala falyattakhidhi laylahu fi darikiha jamala. ọjà yẹn bẹ̀rẹ̀ láti ìgbà tá a bá ti kírun ìṣá ìtàn wọ́n ti ṣílẹ̀kùn trade fair yẹn, wọ́n ti ṣílẹ̀kùn ẹ̀. tí wọ́n bá jẹ́ nìkan tó ń kẹ́ kò ní rọ̀ mí lọ́rùn láti jí lóru, kò ní rọ̀ mí lọ́rùn láti jí ní ọwọ́ ọ̀dájí, ẹ jẹ́ ń tètè ra tèmi kalẹ̀ lọ́wọ́ alẹ́. wọ́n ti ṣílẹ̀ látẹ̀yìn ìṣá. tá a bá ti kírun ìṣá ìtàn wọ́n lè ṣe náfìlà tiẹ̀ tàhájùdì tiẹ̀ kó tó lọ sùn. rántọ́ bàárà àwọn tó ń tajà yẹn ti ṣí, wọ́n ti ṣí àwọn ṣọ́ọ̀pù yẹn, wọ́n ti ń ṣẹ̀ṣẹ̀ ń ṣí nígbà náà. tí wọ́n bá tún wá fẹ́ rà á tó fẹ́ kọjá ti kún dáadáa, kí gbogbo ẹni tí ń ta gbogbo ọjà gbogbo ń tọ̀ ń wá kó ti péjú sínú ọjà, kọ́ mọ̀ sí pé ṣọ́ọ̀pù kan bẹ tí wọ́n ti ṣí, ẹ kó dìde lóru, ọjà ti kún nígbà náà. àwọn tí ó rajà ti pọ̀, àwọn tí ó tajà ti pọ̀, ọjà tí wọ́n rà náà ti pọ̀. àforíjì Ọlọ́run wà nù tẹ́ńtà lásìkò, oríire ń bẹ nù tẹ́ńtà lásìkò, àlìjẹ́nà ń bẹ ń bẹ, ọlà ń bẹ ń bẹ, ìbímọlémọ ń bẹ ń bẹ, ẹ̀mí gígùn náà wà nínú tẹ́ńtà ńgbà náà. àwọn àjẹ́ńlé mi mọ̀ ń lálàkàlà mọ̀ ń ṣe gbogbo ẹ̀ wà nù tí wọ́n ń ta àṣeyọrí pé mo fẹ́ borí ọ̀tá. falyattakhidhi laylahu fi darikiha jamala falyattakhidhi laylahu fi darikiha jamala. àfikọ́ ọmọ bí yẹn ṣe lo òru effectively, bí yẹn ṣe lè pa bá gbogbo tí ń fẹ́ nínú òru. Ọlọ́run forú ṣàánú àwọn èèyàn. níjọ́ tá Nabi sallallahu alaihi wasallam wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ìjà Nabi Ọlọ́run pé afẹ́ràn níṣẹ́ gbára láti bẹ̀rẹ̀ náà ti sọ fún un pé òru ti wà nù mandate, ó wà nù mandate lẹ́tà Nabi sallallahu alaihi wasallam. ó lè forú ṣeré mọ́ o pé ya ayyuhal muzammilu qumil layla illa qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi wa rattilil qur'ana tartila. láti bẹ̀rẹ̀ tí wọ́n ti fi mẹ́sìgì ránṣẹ́ sí pé ó nílé sùnmọ́júmọ́ mọ́ Muhammadu, torí ẹni tábà tó bá jẹ́ abiyamọ àbọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀ tó fẹ́ pọn adúrú nation yìí, ó fẹ́ pọn wọ́n lẹ́yìn, ó lè sùnmọ́júmọ́ o. ẹṣẹ́ ni tó bí mẹ́yọ̀ kan gán sùnmọ́júmọ́, obìnrin tó bí mẹ́yọ̀ kan. ọmọ òjìlẹ̀ lóru ẹkún ọmọ máa jí ẹlẹ̀ ká tó wá pé abiyamọ àbọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀ tó fẹ́ pọn odindi nation, billions of èèyàn ló fẹ́ ṣe ìsìláàmù tó fẹ́ gbé dání yìí, ó lè sùnmọ́júmọ́ mọ́. bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ó bá ṣàṣeyọrí láyé kò sí ìtì fi òru ṣeré nù wọn. àfiwọ́ nìkan ló fẹ́ ṣàṣeyọrí tó sì fẹ́ mọ́ sùnmọ́júmọ́. ọjà Ọlọ́run ọba kì í ṣọ̀fẹ́, àwọn ọjà tó ń tà ń bẹ kì í ṣọjọ́ ọ̀fẹ́, òru sí wọ́n nájà náà. Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé inna nashi'atal layli hiya ashaddu wata'an wa aqwamu qila, àfi kó o mú òru lọ́kùnkúndùn. sọ fáwọn sàábé náà kí wọ́n mú òru lọ́kùnkúndùn. díndín ọdún kan ní gbogbo àwọn tán kọ́kọ́ gba ìsìláàmù fi ń ṣàìsùn mọ́júmọ́, èyí tán fi ń sùn bẹ́ẹ̀ kéré. wọ́n mọ̀ kírun òru mọ́júmọ́, wọ́n mọ̀ kírun òru mọ́júmọ́, wọ́n mọ̀ kírun òru. à ń pìpì wọn fún tọ́ lágbára. gbogbo ẹni tí ó bá ṣàṣeyọrí, tí ó bá gbé ẹrù tó wo, ẹrù tí ọ̀nà ò sì ní wọ̀ ọ́ ní lè sùn mọ́júmọ́ o. tó bá fẹ́ mọ́ sùn mọ́júmọ́ ọ̀ ń ṣàwàdà, ẹrù tó fẹ́ gbé yẹn àti ibi tó fẹ́ dé yẹn ò ní débẹ̀. àfi kó mú òru lọ́kùnkúndùn. tó bá wá di ìdá mẹ́ta tó parí òru, tí wọ́n bá fẹ́ mọ́jọ òru náà dáadáa, àfi kó dúró di ìdá mẹ́ta tó parí ẹ̀. tó bá jẹ́ sí pé ọ̀lágbára bẹ́ẹ̀ tètè náà tọ̀nà lálẹ́ kó tó sùn, wọ́n ń ta dodo tó ń fẹ́ náà lásìkò òun, tó bá ti kíṣà ìtàn yẹn náà fìlà rẹ kó tó sùn. tágbára rẹ bá ká kó dìde láàrin òru gẹ́gẹ́, o lè ra ntọ́ fẹ́ ra ń bẹ̀ náà, ọjà ti pé, gbogbo ẹni tí ń tajà ti wà ń bẹ̀, ẹni tí ń rajà ti wà ń bẹ̀, wọ́n náà bá wọn náà kílò tó mọ́. ṣọwárí tó bá di mẹ́ta ìgbẹ̀yìn òru kílò tó mọ́, nígbà yẹn gẹ́gẹ́ ni bonanza wà ń ta, torí kò ní pẹ́ tí wọ́n fi ti ọjà ilé ọmọ. gbogbo àwọn ọjà tí wọ́n kọ́ àwọn à discount yẹ, èyí tán náà ń tà ní 1 million wọ́n fẹ́ tà ní 300 naira, ó ti di gbàǹjo. wọ́n nígbà náà lọ ní àṣẹ Ọlọ́run ọba wà sọ̀kalẹ̀ nínú ìtumọ̀ táwọn àfáà kan fún. àwọn kan ó sì ní àṣẹ Ọlọ́run ọba kọ́, ìkankan ní ó ṣẹlẹ̀ lásìkò ohun tí Olúwa júwe ní ìsọ̀kalẹ̀ ara rẹ̀, gbígbàdúà yóò máa sọ̀kalẹ̀. wọ́n lọ́lọ́run yóò máa ké tantan ìwò ní gbọ́ ní ojú oorun lọ́wọ́ nígbà náà wípé man yad'uni fa astajiba lahu, ta ló fẹ́ kí pè mí kí n dá lóhùn bonanza nù, ta ní wọ́n mọ kí n fún, ta ló fẹ́ àṣeyọrí kí n fún, ta ní fẹ́ promotion, ẹ béèrè. nígbà àwọn lọ́mọ yìí hà padà lójú oorun tó mọ gbádùn ẹ̀, oorun òkun ẹlòmíì o kò ní sùn mọ́júmọ́, àmọ́ fíìmù ni ó tún máa wò. ọlọ́mọ sì wá lórí ibú, yóò lásìkò òru yẹn lòun mọ gbádùn fíìmù, kò ní sí interruption. àsìkò òru yẹn ni ọmọ wa gbá géèmù nígbà tó rùn ọba kùn mọ́kọ̀ mọ́ kí ló lè ṣe mọ́,
yóò wá lọ sí di géèmù yóò máa lọ gbá géèmù tí ilé òfin mọ́. Ọlọ́run mọ̀ pé tiwa bẹ́ẹ̀. Ọlọ́run sọ̀kalẹ̀, àṣẹ rẹ̀ ó sọ̀kalẹ̀, ìkẹ́ rẹ̀ ó sọ̀kalẹ̀, gbígbàdúrà rẹ̀ ó sọ̀kalẹ̀. Lásìkò náà yóò máa wá ké tantantan pé man yad'uni fa astajiba lahu, ta ló fẹ́ ké pè mí kí n dáhùn. Man yas'aluni fa u'tiyahu, ta ló ní tó fẹ́ bí mi kí n fún. Ó fẹ́ lówó lọ́wọ́ kí n fún ọ, ó fẹ́ ṣàṣeyọrí kí n fún ọ, ẹ béèrè ń tẹ́ ń fẹ́ lásìkò yìí. Wa man yastaghfiruni fa aghfira lahu, ta lè ṣe rẹ̀ ká láyà ìpín gbọ́dọ̀ bọ́lọ̀ pàdé báyìí gbọ́dọ̀ kú báyìí. Ọlọ́run foríjì mi, màá foríjì ọ̀ tó bá bí mi lásìkò yìí. Àsìkò bonanza nù, àsìkò yẹn lọ dáa jù tó bá lè dúró dé àsìkò. Mọ́ ti ìrántọ́ra lọ́wọ́ rọ̀lẹ́, mọ́ ti ìrántọ́ra lọ́wọ́ ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣú, dúró dé àsìkò ń kọ́ máa wá ra gbogbo ẹ̀, kọ́ máa ra lówó tó cheap. Man sha'a an yahtawi amalahu jumala, bí bùkátà rẹ̀ ṣe pọ̀ tó ka ọ láyà yẹn tó bá fẹ́ yanjú gbogbo ẹ̀. Falyattakhidh lahu fi darikiha jamala, àfi kó mú òru lọ́kùnkúndùn. Ó ní aqilil ta'amaka tahadha bihi sahara in shi'ta ya sahibi an tablughal kamala, in shi'ta ya sahibi an tablughal kamala. Wọ́n béèrè lọ́wọ́ Sa'id ọmọ Musayyib ń pè é ṣe tá a mọ́ra wọn kan tí mọ́ dàbí gbà pé Ọlọ́run tún dá wọn yàtọ̀ pẹ̀lú ẹwà dúgbò yẹn ní mọ́ nífẹ̀ẹ́ wọn àfi bí gbà pé wọ́n lógún ọ̀fẹ́ lára. Ó ní tọ́fà ní pé inna ar-rajula la yusalli bil-layl, ṣe rí ẹni tó bá dún nímọ̀ ìrun òru tí mọ́ ṣe náfìlà lóru gan, fa yaj'alu Allahu fi qalbihi nura, Ọlọ́run ó fi ìmọ́lẹ̀ sí ní ojú, yóò fi ìmọ́lẹ̀ fi wajhihi nura, Ọlọ́run ó fi ìmọ́lẹ̀ sí ẹyin jú rẹ̀ tẹ́ bá ti rí. Yuhibbuhu alayhi kullu muslimin, gbogbo ẹni eré tó bá ti bá pàdé ní ọkàn mọ́ fall in love fún. Fayarahu man lam yarahu qat, ẹni tí ó bá pàdé rí gan bá pàdé fayaqul, yóò dẹ̀ máa sọ pé inni la uhibbu hadha ar-rajul, ìmẹ́ni ìrí àmọ́dẹ̀ láìkẹ́. Wọ́n ní mọ̀ rí wọ́n dẹ̀ máa pọ́n lé, wọ́n ní mọ̀ rí wọ́n dẹ̀ máa láìkẹ́, wọ́n máa dá tiẹ̀. Nínú àwọn orípa tahajjud ni ìmọ̀ nájọ́ òru, ìmọ̀ forú bẹ́lọ́n, ìmọ̀ forú bọ́lọ́n sọ̀rọ̀. Wọ́n ní wọ́n wá bá Hasanul Basri, ìkan nínú àwọn àfáàgbà tó ti lọ tọ́ bá àwọn sàábì ànábì láyé ni, wípé wọ́n sọ fún pé ma balul mutahajjidina bil-layl min ahsani an-nasi wujuhan, èyí ṣe tó jẹ́ sí pé àwọn tó máa ń ṣe tahajjud lóru tẹ́ ẹ bá ti rójú wọn ẹ máa rí mọ́lẹ̀ Ọlọ́run ọba, nínú àwọn tó máa dùn rí ni wọ́n wà. Ó ní li annahum khalaw bir-rahmani, nítorí pé àsìkò tí gbogbo èèyàn ń sùn fọ́nfọ́nfọ́n àwọn dọ́lọ́ ń bá sọ̀rọ̀. Fa albasahum min nurihi, Ọlọ́run wá wọ̀ wọn láṣọ mọ́lẹ̀, Ọlọ́run ṣá wọ̀ wá láṣọ mọ́lẹ̀ rẹ̀. Ibrahim ọmọ Adham ó sọ wípé inni, ẹnìkan sọ fún wípé inni la aqdiru ala qiyamil layl, èyí tí mo fẹ́ kálukú wó dì múnú. Èèyàn tó ń pọ̀ nípé mi náà fẹ́ jí lóru, mo fẹ́ jí lóru, kí ní ń fa kámọ̀rì bí jí ń gbà mí, mọ́ kíyèsí kí ló ń ṣe lọ́sàn-án, àtọ̀sán láti palẹ̀ mọ́ òru. Ó ní inni la aqdiru ala qiyamil layl, bẹ́ẹ̀ tí ń sọ tẹ̀ ń ṣe ní wàásí èmi náà ń fẹ́ bẹ́ẹ̀, mo ti gbà mí máa tún tan aláàmù fúnra ara mi ni màá lu aláàmù yẹn pa láì tiẹ̀ lajú, agbára mi ọ̀ka mi rí ṣe. Fasifli ìdàwà, mo ní fẹ́ kẹ́ ojú ogun ó lẹ́yìn ń lò sí tiyín tán fi ń sọ pé ẹlòmíì sin lọ́hùn 40 years kì í hàmù lélẹ̀ rí ọ̀járí 40 years, kí ni wọ́n ṣe ọgbọ́n wo wọ́n dá sí. Faqal, wọ́n ní Ibrahim ọmọ Adamu sọ pé la ta'sihi bin nahar, lọ́ọ́ jáwọ́ ń bí ẹ̀ṣẹ̀ lọ́sàn-án, lọ́ọ́ jáwọ́ ń bí ẹ̀ṣẹ̀ lọ́sàn-án. Wa huwa yuqimuka bayna yadayhi fil layl, tọ́ ọ bá ti jáwọ́ ń bí ẹ̀ṣẹ̀ lọ́sàn-án, Olúwa fún rẹ̀ ni ó gbé ẹ dìde, ni ó jí ọ lóru kí mo ní ọba sọ̀rọ̀, òun ni ó ta olólogó pé dìde àsìkò bonanza ti tó, mọ́sùn dàgbé, ò ní mọ bó ti jí, ọmọ ẹ jí lóru ní sá tọ́ ọ bá ti ń ṣùgbà Ọlọ́run ọba lọ́sàn-án. Ó ní fa inna wuqufaka bayna yadayhi fil layli min a'zami sharaf, nítorí kí n ó dúró níwájú Ọlọ́run ọba láàrin òru pò ń ṣe náfìlà, iyì tó parí ni, ibi tí yìí parí sí pé Ọlọ́run Olúwa àtẹ́ǹdì sí ọ, o ní special appointment pẹ̀lú Ọlọ́run tó yàtọ̀ sí tọ̀sán tí wọ́n ń dọ̀rù pé èèyàn ní, ìwọ nìkan ìwọ ní special appointment àti ìgbà tó yàtọ̀ láti bọ́ lọ́wọ́n ọba nájú. Min a'zami sharaf, nínú yìí tó paríparí lọ́wọ́. Wàlá á sí ẹni tó dọ̀sán ṣe lọ́hùn la yastahiqqu dhalika sharaf, kò tọ́ sírú treatment báyẹn, kò tọ́ sírú yìí báyẹn àtàpọ́nlé báyẹn, wọ́n fẹ́ deprive rẹ̀ ní gbígbàdúrà náà, wọ́n fi jí ó jí bọ̀rọ̀. Ẹni táwọn ẹni eré bá sùn mọ́júmọ́ fọnfọnfọn tán bá jí inú wọn máa bàjẹ́ pé kí n máa ṣe fọ́lọ́run tí ò fi jí mi, ṣé kò fẹ́ kí n bá òun sọ̀rọ̀ ni, ṣé kò fẹ́ gbọ́hùn mi ni, kí mo ṣe lọ́sàn-án àná, wọ́n wá síbi ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ lánàá kan tó sùn. Wọ́n ní Sufyanu Thawri rahimahullahu ta'ala, ó ní hurimtu qiyam al-layl, wọ́n hànà mi, wọ́n jẹ́ kí n rí bí jí lóru, wọ́n jẹ́ kí n rí bí nájà òru,
khamsata ashhurin fódìndí oṣù márùn tẹ̀léra wọn mò ń dún kí n ríbi jí lóru oṣù márùn kọjá àfàgbà ó lóun ò ríbi jí lóru òun sùn mọ́júmọ́ fanfanfan ni bisababi dhanbin adhnabtuhu òun wá òun rí òun sì mọ̀ pé ẹ̀ṣẹ̀ kan tóun ṣẹ̀ lọ́sàn-án kan ńlọ́fà tí wọ́n fi jẹ́ kóun ríbi jí lóru ẹni abáta jí lóru ata ó jí foríire ni o àkìlélì ta'amaka tí wọn náà fẹ́ máa jí lóru mọ́ máa jẹun bíi wìrì mọ́ lọ́wọ́ alẹ́ àkìlélì ta'amaka má jẹun bíi màákú mọ́ kí tahadha bihi sahara kó lè rí bi dìde lóru ọmọ ya inṣita ya sahibi anta bilugali kamala inṣita ya sahibi anta bilugali kamala gbogbo àwọn ẹni eré tó dúró nínú tàn àti gbogbo àwọn èèyàn ńláńlá tó ń dúró nínú ayé tán lérí pa tán lámìláaka tí wọ́n lábọ̀ tó fẹ́ lépa báwọn yẹn tó bá yẹ pé tòótọ́ lọ fẹ́ lépa báwọn nígbà àwọn alábàjábò wọn ṣe ṣe tán fi ní ìmọ̀ báyìí wọ́n tún lórí pa wọ́n láṣeyọrí èmi náà fẹ́ ṣe báyìí èmi náà fẹ́ dì báyìí tó o bá fẹ́ lépa báwọn tòótọ́ jẹun mọ níwọ̀n kó o lè rí bí róòrù fi ṣe nǹkan rẹ̀ kó o fi róòrù rin ìrìn àjò tọ́sùn ò ṣe é rìn kó o fi róòrù nájà tí ò ṣe é rà lọ́sàn-án ọlọ́mọṣàjọ rọrùn fún wa bẹ́ẹ̀ o fi wá sínú àwọn tí ó rú yìí ṣe lóru àtọ̀sán fi wá sínú àwọn ẹni rẹ pẹ́kípẹ́kí tó ń súnmọ́ ẹ má gbàgbé pé ní jímọ̀ ẹ jẹ́ àpalẹ̀mọ́ láti lọ jímọ̀ káṣẹ̀ sàlájù tó pọ̀ fún anabi sallallahu alaihi wasallam ọlọ́run jẹ́ àrọ́pọ̀ jímọ̀ ṣe láyé subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.